Adélóko àti bàbá wa Délé Mohammed, bàbá wa Fẹ́mi Fani-Káyọ̀dé, bàbá wa Fáyọ̀ṣe, gbogbo àwọn bàbá wa wọ̀nyí, bàbá wa Aláwọ̀ Akálà, bàbá wa Wọlé Ṣóyínká, bàbá wa Ọbásanjọ́, gbogbo àwọn bàbá wa ẹkú bàbá yèyí aláṣẹ ìkéde bàbá wa Àtàndé ọ̀bọ̀ Òṣogbo, bàbá wa Olúbàdàn fìgbà, bàbá wa Síkírù Àwùjalẹ̀ àti bàbá kẹ́ni tó lórí fún yóò, bàbá wa kí Olúgẹ́ ti sọ̀rọ̀ sókè. Ẹjọ́ adúpẹ́ lọ́wọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, àwọn náà ti sọ̀rọ̀ sókè. Ẹ̀wọ̀n ẹ̀ sáfàrà wá. Ẹjọ́ ìfẹ́kẹ̀jẹ́ ká rí àwọn olórí wa kankan fún ilẹ̀ Yorùbá torí pé ẹ̀yin ò mọ ní mo fọlọ́ ń búra fún yín, mo filẹ̀ Yorùbá búra, gbogbo wọn náà kò dùn mọ́ wọn, àwọn náà ti wá já, wọ́n ti ń sọ̀rọ̀ sókè, àwọn náà ọ̀dẹ̀ ní gbà. Ẹ wo gbogbo àwọn alágbára ilẹ̀ Yorùbá tó ti sáré fòun lẹ̀ pé Buhari tó bá dán wò ogun ti dé báyìí, ẹ bá lọ gbogbo orí rédíò gbogbo ọmọ Yorùbá ń pété ẹ bá mú Ìgbòho yóò lò ṣé ẹ mọ̀ pé Yorùbá ti dá. Ẹ wo bàbá wa Fani-Káyọ̀dé bó ṣe ń fòun lẹ̀, bàbá wọlé ẹ wo Fani-Káyọ̀dé ṣe ń fi òun lẹ̀, yéé dẹ̀ ṣe pé ń ṣeré ohun tí ń sọ, ẹ̀yin gbéra láti South Africa ẹ dé, brother mi gbé láti London, ẹ wo àwọn yẹn ti dé lórí pé ìyàlẹ́ fi ń jẹ wá, ẹ ń pa wá, ẹ ń jí wa gbé, ẹ ń kidnap wa, ẹ ń ṣe yamayama lórí ilẹ̀ bàbá wa, ẹ ń rẹ́pọ̀ àwọn àti wa, ẹ ń ṣe wá bó ṣe wà. Bàbá ló kọ́ wá ní fún wọn, àwí fún wọn tó wọn kọ̀ wọn ò gbà ó. Ní àná abá fi tiwọn fún wọn ní. Bó ṣe wà ń sìn. Kálukú gbàlú ẹ lọ. Bó ṣe wà ń sìn. Enough is enough. So ẹ má jẹ́ ká rẹ̀ àwọn bàbá, gbogbo àwọn bàbá wa ń sìn. Ẹ wo bàbá Aláàfin ṣe ń sọ, ó tún ti sọ̀rọ̀ mi lẹ́nu, ó tún ti kọ lẹ́tà mi lẹ́nu, ó tún ti sign ẹ̀. Ọ̀ní ń bínú lórí ìtẹ́ bàbá rẹ̀ pé àwọn ọmọ ìtẹ́ ń pariwo Oòduà, òun gan lòun jókòó lórí ìtẹ́ Oòduà. Bẹ́ẹ̀ni mo fi ajé àwọn ọmọ òun. Èyí tó ń dákẹ́ ẹ ti tó. Mo fọlọ́ ń búra òní sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni sẹ́wọ̀n pé mo fọlọ́ òní sọ bẹ́ẹ̀ confam pé ó ti tó báyẹn. Èsì pọ̀ sọ lásán, ó sọ ó tún wá gbé fóònù tó pe Buhari pé ìyàtọ̀ fi ń jẹ àwọn ọmọ mi, ẹ̀ ń pa wọ́n, ẹ̀ ń jí wọn gbé lórí ilẹ̀ bàbá, ó ti tó báyẹn. Kí làwọn ni mo dúpẹ́ fọlọ́run fún? Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká dúpẹ́ lọ́wọ́ wòye àwọn àlùfáà, especially àfa àlọ́rin yẹn. Ìmúlùkọ àfa àlọ́rin yẹn àfa yẹn wé lọ́wọ́ ní báyìí. Bàbá yẹn fi òun lẹ̀, ilé ìsìnkú bí sọ̀rọ̀ yà ń wá sí àdúrà. Ohun tí àwọn àfáà wa ni tó lè ṣe nìyẹn. Ẹ wo iye àwọn wòlíì tó ti dìde, ẹ rí i pé Yorùbá náà ti ṣetán pé ìyàlẹ́ fi ń jẹ wá. Àwọn bọ̀dá wa máa kàwé, wọn ò ríṣẹ́ ṣe, wọ́n máa pariwo fẹ́ẹ́ tí wọ́n lọ ń gbọ̀kadà. Ṣé àwọn Fúlàní tó ń pa wá ẹ̀sìn wọ́n kàwé táwọn ẹ̀gbọ́n wa? Ó jẹ́ kàwé rárá. Tí wọ́n bá wá kàwé táwọn ẹ̀gbọ́n wa bá kàwé tó ṣe gbọ́ ẹ̀ tán, ẹ wà mọ dẹ́rù bà wá. Ẹ wá rí pé asọ̀rọ̀ sókè àwọn àjígbé ọlọ́pàá gbé àrẹ́sì níbo. Gbé àrẹ́sì níbo. Nàndíkà ló kìlọ̀ fún.